Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí fẹ́ dé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olùfẹ́ wa Ọlọ́run wa, a gbé yín ga ṣe yín lọ́ba o fún àwọn ogun ńláńlá tí ẹ ṣẹ́ nínú ayé wa. Ayé tí ẹ̀ ń ṣẹ́ lọ́wọ́ àti èyí tí ẹ ò tún ṣẹ́, nítorí ẹ tún jẹ́ ká rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù ìkẹwàá. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Olúwa, ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò lẹ́ni kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Ká jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 21 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lẹ́ni sọ wípé Olúwa ni àlàáfíà mi. Olúwa ni àlàáfíà mi. A mú àkọ́sórí wa nínú ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkeje. Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkeje. Àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ye gbogbo lọ yóò pa ọkàn àti èrò yín mọ́ nínú Kristi Jésù. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkeje dé ìkẹrìnléníogójì. Ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkeje dé ìkẹrìndínlógójì. Kí àwọn oníYòrùbá máa bá wa kà á lọ nítorí ẹsẹ̀ tí ó gùn ni. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ọlọ́run kò lè ṣe ìlérí ìgbé ayé tí kò ní ìjì fún wa o. Nínú ìwé Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n, Jésù wípé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká o, mo ti ṣẹ́gun ayé. Tí o bá sọ Jésù di olúwa rẹ, àlàáfíà àti ààbò láàrin ìjì líle ó dájú fún ọ o. Nínú Bíbélì kíkà wa tòní, Pọ́ọ̀lù wà lójú ọ̀nà lọ sí Róòmù lórí ọkọ̀ ojú omi pẹ̀lú àwọn arìnrìn-àjò ọ̀rìnlúgba-dín-mẹ́rin ènìyàn. Nígbà tí wọ́n dé ibì kan tí à ń pè ní èbúté yíyanjú, Pọ́ọ̀lù rí i pé ìṣòro yóò wà ní ọ̀nà. Ó sì sọ fún àwọn ènìyàn tó wà lórí ọkọ̀ náà pé, alàgbà, mo wòye pé àsìkò yìí yóò ní ewu, òfò púpọ̀ yóò sì wà o. Kì í ṣe kìkì ti ẹrù àti ti ọkọ̀, ṣùgbọ́n ti ọkàn wa pẹ̀lú. Iṣẹ́ ìwé Àpọ́stélì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹwàá. Nígbà tí o bá ṣe Jésù ní olúwa rẹ, yóò sọ fún ọ nípa àwọn ìjì kí wọ́n tó ṣẹlẹ̀. Ní ìgbàkúgbà tí o bá ní ìmọ̀lára pé nǹkan kan tó nípa ìgbésẹ̀ kan pàtó tí o fẹ́ gbé tàbí ìpinnu kan tí o fẹ́ gbà, èyí lè jẹ́ Jésù ń gbìyànjú láti dáàbò bò ọ́ ni o. Níwọ̀n ìgbà tí Pọ́ọ̀lù kò ní ìrírí tàbí ìwé ẹ̀kọ́ pàtàkì nípa wíwa ọkọ̀ ojú omi, awakọ̀ náà pinnu láti kọ àbá rẹ̀ sílẹ̀ o. Ní ìgbà mìíràn, Ọlọ́run yóò ránṣẹ́ ohun tí yóò ṣe fún ọ ní àlàáfíà nípasẹ̀ àwọn ènìyàn tí o kò fọkàn sí, àwọn ènìyàn tí ò ń retí kí Ọlọ́run kí ó fi ara hàn. Àwọn ènìyàn kan wà tí wọ́n ń retí pé kí Ọlọ́run kí ó fa ara hàn sí wọn ní ọ̀nà kan pàtó. Wọ́n máa ń pàdánù iṣẹ́ wọn o, nítorí pé ó máa ń yàn láti fi ara hàn ní ọ̀nà ìrẹ̀lẹ̀. Nítorí pé awakọ̀ náà ó kọ̀ láti tẹ́tí sí Pọ́ọ̀lù, ó tọ́ ọkọ̀ náà sínú ìjì tó burú jáì tí ó jẹ́ pé ó fẹ́ẹ́ pa gbogbo ènìyàn tó wà nínú ọkọ̀ náà. Wọ́n pàdánù àwọn ohun ìní wọn púpọ̀, wọn kò sì lè jẹun fún ọjọ́ púpọ̀ nítorí pé wọ́n ti sọ ìrètí nù ni. Àmọ́ ṣá, Pọ́ọ̀lù tó mọ Ọlọ́run gẹ́gẹ́ bí àlàáfíà rẹ̀, ó gbà wọ́n níyànjú bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kó àmọ̀ràn rẹ̀ sọnù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí áńgẹ́lì Ọlọ́run, ẹni tí èmi jẹ́ tirẹ̀ àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru àná o. Ó wí pé, má bẹ̀rù o Pọ́ọ̀lù, ìwọ kò lè ṣàì má dúró níwájú Késárì o. Sì wò ó, Ọlọ́run ti fi gbogbo wọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. Ǹjẹ́ nítorí náà, alàgbà, ẹ dárayá o, nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ bí ó ti sọ fún mi. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé ìkarùndínlọ́gbọ̀n. Olùfẹ́, nígbà tí Ọlọ́run bá jẹ́ àlàáfíà rẹ, yóò gbà ọ́ là kúrò nínú gbogbo ìjì
yóò rí dájú pé kò sí nǹkan kan tó sọnù tàbí tí ó fọ́ nínú ayé rẹ. Nígbà tí o bá ṣe Olúwa ní àlàáfíà rẹ, yóò fi ọkàn rẹ balẹ̀ pàápàá jùlọ ní àárín ìdààmú àti ìṣòro ayé. Kókó ọ̀rọ̀: nígbà tí Ọlọ́run bá jẹ́ àlàáfíà rẹ, láì náání gbogbo ìjì tí ó bá dojúkọ, wàá jáde gẹ́gẹ́ bí aṣẹ́gun. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa, nínú àwọn ìjì tí ó lè dìde sí mi àbí èyí tí yóò tún dìde sí mi, Olúwa ṣe mí ní aṣẹ́gun. Jẹ́ àlàáfíà mi kí o fún mi ní ìṣẹ́gun pọ́nbélé. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayákó ni orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí àdúrà yín. Ó dàbọ̀.